Olúwa gbà mí lọ́wọ́ àwọn agbára tó fẹ́ tì mí ṣubú láyé ní orúkọ Jésù. Èyí ni àkòrí àdúrà tí èmi àti rẹ fẹ́ ṣiṣẹ́ lé lórí o. Ṣé o ti múra àti gbàdúrà? Àyànfẹ́ Ọlọ́run, mo gbàdúrà fún ọ pé gbogbo agbára tó fẹ́ tì ọ́ ṣubú láyé, ọ̀run kó ya ìwọ àti ẹ̀ ní orúkọ Jésù. Àwọn agbára kan á máa tì ní ṣubú. Àwọn agbára ìdílé á máa tì ní ṣubú. Agbára agbègbè á máa tì ní ṣubú. Agbára àyíká á máa tì ní ṣubú. Agbára ìdílé ọkọ á máa tì ní ṣubú. Bẹ́ẹ̀ lágbára ìdílé aya máa tì ènìyàn ṣubú. Ṣùgbọ́n agbára tí máa ń tì ní ṣubú jù láyé, òun ni agbára ẹ̀ṣẹ̀. Agbára ẹ̀ṣẹ̀ á máa tì ènìyàn ṣubú. Bí agbára ẹ̀ṣẹ̀ bá wà nínú ayé ènìyàn, irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ kò ní lè rọ́nà lọ láyé. Agbára ẹ̀ṣẹ̀ á máa bì í wó. Agbára ẹ̀ṣẹ̀ á máa tì í ṣubú. Bí ènìyàn bá ń jalè, ẹ̀ṣẹ̀ ni. Ó mú nǹkan ní nǹkan mọ́ tìrẹ, ẹ̀ṣẹ̀ ni. A máa fa orí ibú sínú ayé ènìyàn, kò sì ní jẹ́ kí ènìyàn kó rí ọ̀nà lọ láyé. Agbára ẹ̀ṣẹ̀ jẹ́ agbára tí máa ń di ọwọ́ Ọlọ́run mú. Sórí kò sí nǹkan kan láyé yìí bó ti wù ó rí tó lè di ọwọ́ Ọlọ́run mú ju agbára ẹ̀ṣẹ̀ lọ. Ní ìgbà tí Sátánì, Lúsíférì rìn kiri, tó déwájú Ọlọ́run pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run nígbà tí wọ́n péjọpọ̀ láti gbàdúrà. Ọlọ́run wípé, ìjọ bá mi rí ìránṣẹ́ mi Jóòbù tó ṣe olótìtọ́ ènìyàn nínú ayé. Gbọ́ mi arákùnrin àti arábìnrin, ìjọ Ọlọ́run lè rí ọ ní olótìtọ́ ènìyàn. Bí Sátánì ṣe dán Jóòbù wò tó, kò rí ẹ̀mí rẹ̀ gbà, bẹ́ẹ̀ ni kò rí bìṣubú láyé. Olúwa tún gbé Jóòbù dìde ni. Ó wá dá ìkólọ rẹ̀ padà ní ìlọ́po ìlọ́po, torí pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gba Sátánì láyè láti dán wò. Nítorí pé Ọlọ́run mọ̀ wípé kò ní ojú òun mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni kò ní bà ojú òun jẹ́. Ó jẹ́ olódodo. Gbọ́ mi, tí ìwọ náà bá jẹ́ olódodo ní ayé, tí ó jẹ́ ẹni tí Ọlọ́run lè tọ́ka sí pé olódodo ènìyàn nìyí, kò sí ìṣòro tí ó fẹ́ dé bá ọ láyé, ìṣòro náà ò ní lè gbé ọ ṣubú. Agbára ẹ̀ṣẹ̀ tí bá ń bẹ nínú ayé ènìyàn, kò sí bí onítọ̀hún ṣe lè dìde o. Ìwé Àìsáyà wípé, dìde tàn ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì fi ara hàn. Gbọ́, kí ògo Olúwa tó lè fi ara hàn nínú ayé rẹ, á jẹ́ rí pé o ti dìde. Agbára ẹ̀ṣẹ̀ ò rí ọ gbé ṣubú. Ká kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn. Ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 29 wípé, wọ́n sì dìde, wọ́n tì í sóde sí ẹ̀yìn ìlú wọn, wọ́n sì fà á lọ sí bèbè òkè, níbi tí wọ́n gbé tẹ ìlú wọn dó, kí wọ́n bá lè tarí rẹ̀ ní ògèdèǹgbé. Wọ́n fẹ́ tì í ṣubú. Wọn ò tiẹ̀ wo bí Jésù ṣe tó. Ṣó rí pé kò sí ènìyàn náà láyé
tí agbára ẹ̀ṣẹ̀ ò lè tì ṣubú. Mi ò fẹ́ mọ bí ẹni ẹ ṣe tó láyé o, ṣùgbọ́n pàtàkì ibẹ̀ nínú ìwàásù ọjọ́ tòní ni pé sá fún ẹ̀ṣẹ̀. Gbọ́ ẹsẹ̀ ọgbọ̀n rẹ̀ wípé ṣùgbọ́n ó kọjá láàrin wọn, ó bá tirẹ̀ lọ, nítorí pé kò sí ẹ̀ṣẹ̀ ní ọwọ́ Jésù Kristi. Torí náà, sá fún ẹ̀ṣẹ̀ kí ayé má bàa tì ọ́ ṣubú, kí àwọn ìka ènìyàn má bàa tì ọ́ ṣubú. Ni èmi ṣe ń wí fún ọ báyìí pé kò sá fún ẹ̀ṣẹ̀ rẹ. Ní orúkọ Jésù, ò ní ṣubú. Ènìyàn lè ṣubú ara, bẹ́ẹ̀ èèyàn sì lè ṣubú ẹ̀mí. Bí ènìyàn bá ń forúkọ Olúwa parọ́ gbowó lọ́wọ́ ènìyàn, ó lè ṣubú o. Gbọ́ mi dáadáa. Olúwa kọ̀ sí ọ lónìí pé kó o jáwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, kó o gba Ọlọ́run gbọ́, ṣe ìfẹ́ Ọlọ́run. Agbára kágbára kan wọn ò ní lè tì ọ́ ṣubú. Agbára ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, alágbára nínú àwọn ọ̀run, mo pè ọ́. Gbogbo agbára tó fẹ́ tì àwọn ènìyàn wọ̀nyí ṣubú, iná Ọlọ́run kó darapọ̀ mọ́ àrá, kó jó wọn run ní orúkọ Jésù. Jẹ́ káàmì rẹ nílẹ̀. Mo gbàdúrà ọ́, ò ní ṣubú ẹ̀mí, ò ní ṣubú ara. Ìbànújẹ́ ò ní jẹ́ tirẹ̀. Ogun à ń káwọ́ lórí, à ń fẹsẹ̀ janlẹ̀, kò ní jẹ́ ìpín rẹ nínú ayé ní orúkọ Jésù. Mo gbàdúrà fún ọ sẹ́, nínú àdúrà yìí pé bó o bá ti wà ní òkè, ò ní ṣubú. Ìwọ tó wà nílẹ̀, wàá gùnkè ní orúkọ Jésù. Agbára ayé ò rí Jésù tì ṣubú. Agbára òkùnkùn ní rí ọ tì ṣubú ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ló máa rí. Àṣẹ ti gùn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo kí wa pé a kú oríire. Àdúrà tòní, àdúrà wa ti gbà. Orúkọ tèmi ò yí padà. Ajínrere James Adéníyì. Kí ni kí n ṣe náà ni o. Ṣùgbọ́n nísìnyí tí o ti gbàdúrà, àdúrà tí ayé ò lè fi tì ọ́ ṣubú mọ́, tí o sì ti ṣe àmì, wí báyìí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo mọra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ lónìí. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Kọ orúkọ mi sínú ìwé yìí. Má jẹ́ káyé rí mi tì ṣubú ní orúkọ Jésù. Láti òní lọ, màá jẹ́ tìrẹ, ìwọ sì máa jẹ́ bàbá mi. Jésù Olúwa wa. Àmín. Fún ìrànwọ́ àdúrà, o lè kàn sí wa lórí aago wọ̀nyí: 080 60 72 70 91, tàbí kó o darapọ̀ mọ́ wa lórí YouTube wa fún àdúrà àti orin ìgbàgbọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan. Ọlọ́run 1930 TV. God bless you. God bless me. Sá fún ẹ̀ṣẹ̀.